Shout the loudest hallelujah. For anyone who is ready to disgrace every Goliath and Pharaoh forces. Shout the loudest hallelujah. Raise up your two hands to the Lord as you sing this song loud and clear. Thank you, Jesus. Blessed be the name of the Lord. He is worthy to be praised and adored. Hallelujah. So we lift up holy hands with one accord, singing, blessed be the name. Hallelujah. Blessed be the name. Blessed be the name of the Lord. Hallelujah. Blessed be. Sing it loud and clear. Of the Lord. Hallelujah. You have worthy to be praised and adored. Hallelujah. So we lift up holy hands in one accord, singing, blessed be the name. Hallelujah. Blessed be the name. Blessed be the name of the Lord. Blessed be the Lord, God Almighty, who was and is to come. Blessed be the Lord, God Almighty. Hallelujah. Who reigns forever. Sing it again loud and clear. Blessed be the Lord, God Almighty. Hallelujah. Who was and is to come. Blessed be the Lord, God Almighty. Hallelujah. Who reigns forevermore. I cannot do without you. I cannot do without you. I cannot do without you. Oh Lord. Hallelujah. I cannot do without you. I cannot do without you. I cannot do without you. Oh Lord. His banner over me. His banner over me. His banner over me. His love. His love. Hallelujah. His banner over me. His banner over me. His banner over me. His love. The God that answered by fire, He will answer me by fire. He will answer me by fire today. Hallelujah. The God that answered by fire, He will answer me by fire. He will answer me by fire today. Do something new in my life. Something new in my life.
Oye igwe agbawa maka igwe na-eche ndụ agbawa maka ana m n'iru gị agbawa maka onye nwe m agbawa maka igwe na-eche ndụ agbawa maka ana m n'iru gị agbawa maka onye nwe m maka igwe na-eche ndụ agbawa maka ana m n'iru gị agbawa maka onye nwe m maka igwe na-eche ndụ agbawa maka ana m n'iru gị agbawa maka onye nwe m maka igwe na-eche ndụ agbawa maka ana m n'iru gị. Ọlọ́run Júdà àwọn òkè ìgbà ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run Júdà àwọn òkè ìgbà ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún. Tani wọ́n tún gbé ga ọ́ bí kò ṣe bàbá lókè. Tani wọ́n tún rí gbogbo ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá àwọn òkè ìgbà ni lẹ́yìn mo fi ọpẹ́ mi fún. I am standing in your presence. Bless me, Lord. I am standing in your presence. Bless me, Lord. Oh, I am standing in your presence. Bless me, Lord. I am standing in your presence. Shout it loud and clear. I am standing in your presence. Bless me, Lord. I am standing in your presence. Bless me, Lord. You have been doing your work. Father, perfect your work. You have been doing your work in my life. Father, perfect your work. You have been doing your work. You have been doing your work. Hallelujah. Father, perfect your work. Hallelujah. You have been doing your work in my life. Father, perfect your work. Father, perfect your work. Father, perfect your work. Father, perfect your work. Back complete on them. Back complete on them. Back complete on them. Tu as commencé ton nom. Back complete on them. Tu as commencé ton nom dans ma vie. Back complete on them. Back complete on them. Back complete on them. Kasoma hakika. Hallelujah. Baba yitashike. Kasoma hakika. Baba yitashike. Baba yitashike. Baba yitashike. Baba yitashike. Baba yitashike. Baba yitashike. Ibi the one looking. Ibi the one looking. Hallelujah. Hallelujah. Ibi the one looking. Looking.
ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Hallelujah. Bàbá ṣe láṣẹ pé ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé. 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 Shout hallelujah. All eyes closed. Kí gbogbo wa díjú wa wà yìí. All eyes Kí closed. gbogbo wa ká díjú wà yìí. If you have found yourself in the program of tonight, Bó bá bára rẹ nínú ìpàdé tàṣálẹ́ yìí. or you are connected to this program tonight, Àbí o sopọ̀ mọ́ ìpàdé yìí láṣálẹ́ òní. the Almighty must have an agenda for your life. O ní láti jẹ́ pé ọ̀gá ògo ní ètò kan fún ayé rẹ ni. Let there be silence completely, beloved. Ìdákẹ́rọ́rọ́ pátápátá kó wà nísinsìnyí. Father, as many as are gathered into this program, Bàbá iye ẹni tó péjú pésẹ̀ sínú ìpàdé who yìí. are gathered unto you, Tí wọ́n péjú pésẹ̀ sọ́dọ̀ rẹ. Mapota Likariba Desan. Sotaya. And there are two powers Tí agbára méjì sì wà. fighting for supremacy over their Tí destiny. ń bára wọn jà láti ṣọ̀gá There lórí are àyẹ̀wò two wọn. powers Tí agbára méjì ń bẹ. contesting to their moving Tí forward. díje fún ìtẹ̀síwájú wọn. Father, I decree right there where they are standing. Bàbá mo pa á láṣẹ níbi tí wọ́n dúró sí mi. Every covenant behind between you and the power pulling you down, Gbogbo májẹ̀mú tí ń bẹ láàrin ìwọ àti agbára tí ń fà ọ́ lulẹ̀. I break it now in the name of Ní Jesus. orúkọ Jésù. Be broken, be broken, be broken, be broken, be broken, be broken, be broken. In the name of Jesus. Jésù. That's the first person. Ẹnì kìíní nìyẹn. That's number two. Ẹnì kejì. That's number three. Ẹnì kẹta. That's number four. Ẹnì kẹrin. That's number five. Ẹnì karùn-ún. In the name of Jesus. Ní orúkọ Jésù. Father, Bàbá, thank you for sending this angel. adúgbò pé ẹran áńgẹ́lì yìí. Let this angel begin to move Ẹ kí áńgẹ́lì yìí bẹ̀rẹ̀ sí rìn unto those people sọ́dọ̀ àwọn where there is a rope tí okùn dragging them away from ń prosperity. fà wọ́n kúrò nídìí ìṣerere. Bapota le karibosa. Yes. Bẹ́ẹ̀ni. The fire Iná to destroy the rope. láti pa okùn ọ̀hún run. Let that fire begin to work now. Iná náà Let bẹ̀rẹ̀ it begin iṣẹ́ to báyìí. work. Kó bẹ̀rẹ̀ Let iṣẹ́ it begin báyìí. to Kó work. bẹ̀rẹ̀ Let it iṣẹ́ begin to báyìí. Kó work bẹ̀rẹ̀ in iṣẹ́ the báyìí. head, Nínú in orí. the chest, Nínú àyà. in the waist, Nínú in ìbàdí. the womb, Nínú in the ilé ọmọ. legs. Nínú ẹsẹ̀. Fire. Iná. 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 Silence. Kí ìdákẹ́rọ́rọ́ wà. Silence. Ìdákẹ́rọ́rọ́ wà. 7 people will not be able to stand on their feet. Ènìyàn méje wọn ò ní lè dá dúró mọ́. As I count 7 from here now. Ibi wọ́n ti ka òǹkàdé ìkeje But láti then ní báyìí. they shall be completely delivered. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀ wọ́n gba ìtúsílẹ̀ pípé. The Holy Ghost is saying, Ẹ̀mí mímọ́ wípé those 7 people, àwọn ẹni méje ọ̀hún your glory has been exchanged. wọ́n ti pààrọ̀ ògo yín. But now you want to recover it. Ṣùgbọ́n nísinsìnyí ẹ fẹ́ gbà á padà. 1, Ení, 2, èjì, 3, ẹ̀ta, 4, ẹ̀rin, 5, àrún, 6, ẹ̀fà, 7. ẹ̀jẹ̀. Yes. Bẹ́ẹ̀ni. That's it. There's a recovery going on. Recover, recover. Gbígbà padà bọ̀ ó ń ṣẹlẹ̀ báyìí gbà padà gbà padà. Thank you, Jesus. O ṣeun Jésù. There is a young lady here. Ọ̀dọ́bìnrin kan ń bẹ níyì. You are in this program tonight. Ó wà nínú ìpàdé àṣálẹ́ yìí. You are sitting far away from where I am. Ibi tó o jókòó sí ó jìnnà púpọ̀ síbi tí mo wà yìí. But a man Ṣùgbọ́n ọkùnrin kan who is almost as old as your father tó fẹ́rẹ̀ dàgbà tó bàbá rẹ̀ has buried your virtue.
ó ti gbé àsìkí rẹ̀ gbìn. Simply because Nítorí wípé you allow this man to touch your body. ó jẹ́ kí ọkùnrin ọ̀hún fọwọ́ kan ara rẹ̀. You have an opportunity tonight Àǹfààní ń bẹ fún ọ láṣálẹ́ yìí to recover that glory. láti gba ògo yẹn padà Wherever you are, níbi tó o bá wà. better run quickly to this altar Kíákíá máa dùbọ̀ níwájú pẹpẹ yìí. and be on your knees Kó o sì wólẹ̀ lórí eékún for the rẹ Lord to deliver you. kí Olúwa bá lè gbà ọ́. Tonight is a night Òní jẹ́ àṣálẹ́ where you must be set free. tó gbọ́dọ̀ di òmìnira. It will be a tragedy Ìjàmbá ni ó jẹ́ o. if you allow your glory to go like Tó that. bá jẹ́ kó go rẹ̀ lọ báyẹn. Makatenda lekaya boshenta. Tó lé dẹ́kun. Ribosepila lekatende yaba bakandia. Masoto. Father, I decree right now Bàbá mo pàṣẹ that nísinsìnyí anyone in this gathering pé ẹnikẹ́ni tí ń bẹ́nu pàdé yìí and there is a mark of hatred upon you. tí àmì ìkórìíra sì ń bẹ lára rẹ. Anywhere you go, there is hatred Ibi gbogbo tó o bá lọ ìkórìíra ló ń bá pàdé. against your person. Lòdì sí ayé rẹ. Mapota lekatende rabosanda. As I count 7 from here, Ìwọ́n ti ka òǹkàdé ìkeje the láti yìí. mark of the Lord Jesus Christ Àmì Jésù Kristi Olúwa shall replace the evil mark on your head. yóò rọ́pò àmì búburú tó wà lórí rẹ. 1, Ení, 2, èjì, 3, ẹ̀ta, 4, ẹ̀rin, 5, àrún, 6, ẹ̀fà, 7. èje. Aha. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Enough is enough. Ó tó gẹ́. Yes, let her go. Let her go. Ẹ̀fì sílẹ̀, ẹ̀fì sílẹ̀. Let her go. Ẹ̀fì sílẹ̀. Let her go. Ẹ̀fì sílẹ̀. Aha. That's the power of God. Agbára Ọlọ́run nìyẹn. Aha. Bẹ́ẹ̀ni. Those of you at the altar, Ẹ̀yin tẹ́ wà níwájú pẹpẹ. now vigorously Ní kíkan begin to shake your head. ẹ bẹ̀rẹ̀ sí ní mí orí yín. Shake it vigorously. Ẹ mí gidigidi. Something will come out. Ohun kan yóò jáde. And then you'll be set free. Ẹ ó sì di òmìnira. Do it aggressively. Ẹ ṣe kíkan. That's the power of God. That's the power of God. Aha. Silence. I'm going to issue another decree. Wọ́n tún pa àṣẹ mìíràn báyìí. And the power of God is going to fall on those concerned. Agbára Ọlọ́run yóò sì bàlẹ́ àwọn ẹni tó kàn. Father, Bàbá, any womb presented ilé here ọmọ yòówù tí ń bẹ níyìn occupied by marine powers, tí àwọn agbára omi ń bẹ nù rẹ̀. receive your deliverance in the name of Ẹ̀ka Jesus. ìtúsílẹ̀ yìí ní orúkọ Jésù. Receive your deliverance Ẹ̀ka ìtúsílẹ̀ in yìí the name of ní orúkọ Jesus. Jésù. 1, Ení, 2, èjì, 3, ẹ̀ta, 4, ẹ̀rin, 5, àrún, 6, ẹ̀fà, 7. èje. Anoint them and let them go. Ẹ ta òróró sí wọn lórí kí wọ́n sì máa lọ. Thank you, Jesus. O ṣeun Jésù. Makatenda ya boshendera bokosanda. Ṣàtẹ́rì dàlàkàyà. Descenti la katende ya boshenda. Nàrídù vòsáìtì kàfà. Aha. Bẹ́ẹ̀ni, Thank you, o Jesus. ṣeun Jésù. Thank you, O Jesus. ṣeun Jésù.
Every tree of non-achievement gbogbo igi àìní àṣeyọrí growing in any life, tó ń wù nínú ayé in the ẹnikẹ́ni. name which is above all ní names, orúkọ tó ju gbogbo orúkọ lọ. Jesus Christ, Jésù Kristi the Son of the living God, ọmọ Ọlọ́run be uprooted now in the name of Jesus. Be uprooted, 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 be uprooted in the name of Ní Jesus. orúkọ Jésù. Thank you, Heavenly Father. Ẹ ṣeun bàbá wa ọ̀run. It is time for you to pray Ó ti wá tó àkókò fún ọ láti gbàdúrà. one prayer, Àdúrà ẹyọ kan, just one prayer. àdúrà kan ṣo péré. Pray it without any apology. Gbà á láì tijú ẹnì kankan. Sisters, Ẹ̀yin obìnrin, say this after me. ẹ wí báyìí tẹ̀lé mi. I spray the blood of Jesus Mo fún ẹ̀jẹ̀ Jésù upon every coven sórí gbogbo àjọ àjẹ́ troubling my Israel. tó ń yọ Ísírẹ́lì mi lẹ́nu. Can I hear the sisters shouting the Ẹ̀yin prayer? obìnrin kígbe àdúrà yẹn. I'm sure the sisters can do a lot Mo mọ̀ better pé than àwọn obìnrin that. lè ṣe jù yẹn lọ. Brothers, can I hear you shouting this loud? Ọkùnrin gbóhùn sókè. Everybody together now. Gbogbo wa lápapọ̀. In the name Ní of Jesus. orúkọ Jésù. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Jésù. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Father, in the warfare session of tonight, Bàbá nínú ogun jíjà ti àṣálẹ́ yìí. cause each and everyone gathered onto this program to have Ẹ testimonies. mú kí gbogbo ẹni tí ń bẹnu pàdé yìí ó ní ìjẹ́rìí. Disgrace every disgrace. Ẹ dójú ti gbogbo ìtìjú. Torment every tormentor. Ẹ dá gbogbo adánilóró ní And oró. set your people free. Kẹ̀sì dá àwọn ènìyàn yín ní ìdè. In Jesus' mighty name we Ní pray. orúkọ ńlá Jésù Kristi la gbàdúrà. Let's have a seat. God bless you. Ẹ jẹ́ ká jókòó, Ọlọ́run yóò bùkún wa. Listen carefully. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ mi. Very, very carefully. Ẹ tẹ́tí gbọ́ mi dáadáa. And to those who, during services like this, Fún àwọn tó jẹ́ pé nínú ìsìn báyìí, you are playing with your phone or with something, you better stop it ẹ ń right fi now. ẹ̀rọ alágbèéká àbí ohun ayélujára kan ṣeré, ẹ jẹ́ jáwọ́ nù rẹ̀ báyìí. Switch it off and put it in your bag and listen carefully. Ẹ pa á kẹ́sì tẹ́tí gbọ́ mi dáadáa. Amen. Àmín. Can you hear me now? Ṣé ẹ ń gbọ́ mi báyìí? The deep and secret problems. Àwọn ìṣòro tó jinlẹ̀ tó sì ṣe ìkọ̀kọ̀. The deep Àwọn ìṣòro and secret problems. tí wọ́n jinlẹ̀ tí wọ́n sì ṣe ìkọ̀kọ̀. Daniel chapter 2, Ìwé Dáníẹ́lì orí kejì verse 22. ẹsẹ̀ ìkejìléní-ogún. Daniel chapter 2, Ìwé Dáníẹ́lì orí kejì verse 22. ẹsẹ̀ ìkejìléní-ogún. If you are there, say yes. Ẹni bá ti ṣí bẹ́ẹ̀ kó wí pé bẹ́ẹ̀ ni. Daniel 2:22. Ìwé Dáníẹ́lì orí kejì ẹsẹ̀ ìkejìlélógún. He revealed the deep and secret things. Ó fi ohun ìjìnlẹ̀ àti àṣírí hàn. He knoweth
what is in the darkness, ó mọ ohun tó wà ní òkùnkùn. and the light dwelleth with him. Lọ́dọ̀ rẹ̀ ni ìmọ́lẹ̀ sì wà. There are some problems of life Àwọn ìṣòro kan wà nílé ayé yìí that are deep and secret. tí wọ́n jinlẹ̀ tí wọ́n sì ṣe ohun àṣírí. To address them, Láti lè dojúkọ wọ́n, you need to also go deep and to go secret. ìwọ náà láti jinlẹ̀ kó sì di ẹni àṣírí. If you are facing a mysterious problem, Bó bá ń dojúkọ ìṣòro tó ṣe àdìtú, you need to be mysterious too to deal with it. ìwọ náà gbọ́dọ̀ di ẹni àdìtú láti lè dojú tì í. How do you explain this lady far away in America? Báwo lẹ ṣe fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ ọmọbìnrin kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn-ún? Far away in America. Lórílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn-ún, She lives alone in a big house. ó ń dágbé nínú ilé ńlá kan ni. When she wakes up in the morning, Nígbà tó bá jí lówùúrọ̀, she found that some people, they sat on her dining table. yóò rí i pé àwọn kan ti jókòó lórí àwọn àga àti tábìlì tó ti máa ń jẹun. They have dished her food on the table. Wọ́n ti bu oúnjẹ tó ń sè, wọ́n ti bù fúnra wọn. They have taken her soup Wọ́n ti bu ọbẹ̀ òun, and they have eaten. wọ́n sì ti jẹ. And they will leave the plate unwashed. Wọ́n á sì fi gbogbo abọ́ lẹ̀ bẹ̀ wọn ò ní palẹ̀ mọ́. And she was the only one living in the house. Òun nìkan ló sì ń dágbélé. How many people will she tell? Ẹni mélòó ni ó wí fún? Then all of a sudden, Lójijì, she noticed she was permanently bleeding. ó wá rí i pé gbogbo ìgbà lẹ̀jẹ̀ ń ya lára òun. And at 41, Ní ọdún mọ́kànléní ogójì, no husband. kò sọ́kọ. She got worried. Ó wá kọ lóminú. She got worried. Ó kọ She lóminú. didn't know what to do. Kò mọ ohun tí ìbá She ṣe. ran from place to place Ó ń sá káàkiri She láti fi kan spoke sómi. to her parents who had no answers. Ó bá àwọn òbí rẹ̀ sọ̀rọ̀, àwọn ènìyàn ò rójútu ọ̀rọ̀. She tried to discuss with her pastor, who was a white man. Ó gbìyànjú láti ṣàlàyé rẹ̀ fún olùṣọ́àgùntàn rẹ̀ tó jáláwọ̀ funfun. The man recommended psychiatric treatment. Ìyẹn ìṣe ni olùṣọ́àgùntàn sọ fún un pé kó lọ sọ́dọ̀ àwọn dókítà tó ń wo àrùn ọpọlọ. Because he didn't understand it. Nítorí pé kò yé It's a deep and secret problem. ìṣòro tó jinlẹ̀ tó sì ṣe àṣírí ni. Then somebody who wanted to do her a world of good Ẹnìkan wá fẹ́ ṣe é lóore. sent her a copy of prayer. Ìyẹn bá fi ìwé ojú àdúrà ṣọwọ́ sí i. She prayed. Ó gbàdúrà. The section there about knowing the secret. Agbala rẹ̀ tó sọ pé mímọ̀ àwọn àṣírí. Knowing the secret. Mímọ̀ àwọn àṣírí. Then for the first time, Fún ìgbà àkọ́kọ́ láyé rẹ̀. when she slept, Nígbà tó sùn, she noticed somebody was by her back, ó wá rí i pé ẹnìkan wà lẹ́yìn òun. clutching her from the back. Tí ẹni náà dì í mú pẹ́kípẹ́kí And the látẹ̀yìn. person was naked. Onítọ̀hún sì wà ní She òhò. could feel the flesh of the person. Nítorí ó ní ìmọ̀lára pé ẹni ọ̀hún ò wọṣọ. For the first time, Fún ìgbà àkọ́kọ́, she began to say, leave me, leave me, ó bá leave bẹ̀rẹ̀ me, sí sọ pé leave fi mí me. sílẹ̀, fi mí sílẹ̀, fi mí sílẹ̀. But the thing did not go. Gbọ́n nǹkan náà ò lọ. She now remembered, Ó wá rántí I'm just shouting, leave me. pé mo kàn ní kó fi mí sílẹ̀ ni. Why don't I shout Jesus? Kí ni ṣe tí mi ò pe Jésù? She said, Jesus! Ó bá pe Jésù. Was then the thing jumped down Nígbà náà ni nǹkan náà bẹ́ bọ́lẹ̀ from the bed. kúrò lórí She ibùsùn. quickly turned Ó bá yíra padà to see a bearded naked man láti rí ọkùnrin onírùngbọ̀n kan tó wà ní hòhò walking out through the wall tó gba ògiri rìn jáde out of her house kúrò ní in ilé rẹ̀ the United States of America. ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Until she went through some deliverance, Àfìgbà tó ṣe ìtúsílẹ̀, the problem continued. ìṣòro ọ̀hún máa tẹ̀síwájú o. But to the glory of God now, Ṣùgbọ́n fún ògo Ọlọ́run after some nísinsìnyí, fasting lẹ́yìn àwẹ̀, prayer, àdúrà and the kind of prayers we're going to start praying very soon, àti irú àwọn àdúrà táwọn bẹ̀rẹ̀ sí gbà láìpẹ́ yìí, the bleeding stopped. ẹ̀jẹ̀ tó ń ya lára rẹ̀ ó dópin, She's married now ó sì ti ṣègbéyàwó báyìí. because she was facing a deep problem. Nítorí ó ń dojúkọ ìṣòro tó jinlẹ̀. I'm praying for anyone here. Mo ń gbàdúrà fún ẹnikẹ́ni tó wà níhìn Any problem hiding, pé ìṣòro kí ìṣòro tó farapamọ́ troubling your Israel secretly, tó ń yọ Ísírẹ́lì rẹ lẹ́nu ní ìkọ̀kọ̀. no matter how deeply rooted
rooted they are. bó ti wù kí gbòǹgbò wọn jinlẹ̀ tó. In the name which is above all names, ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Jesus Christ, Jésù Kristi. I uproot them now in the name of Jesus. Be uprooted, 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 be uprooted in the name of Jesus. Amen. Àmín. If you are in this service tó bá wà ní ìsìn yìí and you are from 25 and below, tó sì jẹ́ pé ọjọ́ orí rẹ ó jẹ́ ọdún márùndínlọ́gbọ̀n wá sísàlẹ̀. please stand up. jọ̀wọ́ dìde dúró. 25 down, ọdún márùndínlọ́gbọ̀n wá sísàlẹ̀. stand up dìde dúró. and listen to me. Don't sit down. ẹ má ti jókòó ẹ tẹ́ ti gbọ́ mi. There are plenty of churches around now ọ̀pọ̀lọpọ̀ ìjọ ló wà káàkiri báyìí teaching young people like you the wrong things, tó ń kọ́ àwọn ọ̀dọ́ bí irú yín ní ìkọ́kúkọ which may not be clear now, tó lè má tí ì hàn síta báyìí. but when they get older, ṣùgbọ́n nígbà tí wọ́n bá máa fi lọ́jọ́ lórí díẹ̀ sí when they become 30, tí wọ́n ń pé 30, 35, tí wọ́n ń pé márùndínlógójì 40, tí wọ́n ń pé ogójì sometimes 50, nígbà mìíràn bóyá 50, sometimes 60, nígbà mìíràn 60 that the problems will start. ìṣòro ọ̀hún yóò wà bẹ̀rẹ̀. Majority of those who go for weekend deliverance go to press it now. Those who were going to those kind of churches many years ago where the truth is not told. púpọ̀ nínú àwọn tó ń lọ fún ìtúsílẹ̀ olópin ọ̀sẹ̀ nísìnyí ni àwọn tó jẹ́ pé nígbà kan rí irú ìjọ bẹ́ẹ̀ ni wọ́n ń lọ àwọn ìjọ tí wọn ò sòtítọ́. And there are plenty of young people there. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló sì wà ń bẹ̀. I heard one of their preachers saying there is nothing like prayer warrior. mo gbọ́ tí kan náà àwọn oníwàásù wọn sọ pé kò sí ohun tó ń já fàdúrà jagun. I've even heard one of their preachers say that if you eat and eat in your dream, next time tell the devil he should serve you jollof rice, he should serve you this, he should serve you that. ẹnìkan nu wọn ní tó bá jẹun tó jẹun lójú àlá tó bá yá kó o tún sọ méṣù pé ìrẹsì dídín ìrẹsì elépo rẹ́súrẹ́sù ni kó gbé wá ń jọ mí. They are teaching them the wrong. ìkọkúkọ gbáà ni wọ́n ń kọ́ wọn. 1994. lọ́dún 1994. Listen to me carefully. ẹ gbọ́ mi dáadáa o. A lady ọmọ ọ̀dọ́bìnrin kan. at the age of 29 at that time nígbà tó jẹ́ ọmọ ọdún mọ́kàndínlọ́gbọ̀n nígbà yẹn. came to see me because nobody was interested in her. ó wá láti rí mi nítorí pé ẹnìkan kan ò tiẹ̀ wọ̀dọ̀ rẹ̀ pé wọ́n fẹ́ fẹ́. She seemed invisible to men. ìṣe ló jọ pé ohun àìrí ni lọ́dọ̀ àwọn ọkùnrin. So I told her, go and pray. mo bá sọ fún pé lọ gbàdúrà. Oh, she said, we don't need to pray this hard. We just speak the word and everything will happen. nítorí ṣe ló sọ fún mi pé a ò nílò láti gbàdúrà kólekóle tó báyìí a ó kàn sọ ọ̀rọ̀ náà ní nǹkan á sì ṣẹlẹ̀. Anyway, I gave her some prayers to pray. mo bá fún un láwọn àdúrà kan pé kó lọ gbà á. She prayed them ó sì gbà wọ́n and then came back. ó bá padà wá. I said, Dr. Olukoya, ó ní dókítà Olúkọ̀yà. why is it that every time I pray this prayer, I keep saying rivers, river, river, river? ó ní dókítà Olúkọ̀yà kí ló ṣe pé ní gbogbo ìgbà tí mo bá ti gba àdúrà yìí níṣẹ́ ni mo ṣáà ń rí odò oríṣiríṣi odò. And I said, your problem ó ní ìṣòro rẹ is from the waters. inú omi ló ti ń wá. You thought you are not married, but you are married, but your husband is inside that water. ó lérò pé ò lọ́kọ ni ṣùgbọ́n ó ti lọ́kọ inú omi lọ́kọ rẹ kàn wá ni. I said, no. That is superstition. ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀ nìyẹn. And I said, I wish it was superstition. mo ní ó wù mí kó jẹ́ ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ In ni. fact, most of the things I say here, I wish they were superstition. kódà púpọ̀ náà ọ̀rọ̀ tí mo tiẹ̀ máa ń sọ níbí ó wù mí kó jẹ́ pé ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀ ni wọ́n. Then everybody will be okay. bí ó bá lọ rí bẹ́ẹ̀ gbogbo èèyàn á gbádùn. She ran away and did not listen to me in 1994. ó sá lọ kò sì tẹ́tí gbọ́ tèmi lọ́dún 1994. Now, 2014, nígbà tí ó di ọdún 2014 she now came back. ó bá padà wá. Still no husband. kò tí ì lọ́kọ náà Still no marriage. kò tí ì sí ìgbéyàwó. Say, Dr. Olukoya, bá ní dókítà I'm Olúkọ̀yà now ready to do what you said. mo ṣetán láti ṣe ohun tẹ ní kí n So ṣe plenty yìí. of you are here. ọ̀pọ̀lọpọ̀ yín wà ń bí báyìí. You don't know what God has done for you by bringing you here. ẹ ò mọ àǹfààní àti oore tọ́lọ́run ṣe fún yín nípa mímú yín wá sí yìí. Ask the older ones ẹ béèrè lọ́wọ́ àwọn tó ti dàgbà. if they knew what you know now. Then bó bá jẹ́ pé nígbà táwọn wà nírú ọjọ́ orí yín wọ́n ti mọrú nǹkan tẹ̀yìn mọ̀ nísinsìnyí. their lives will be better.
ayé wọn ìbá sun wọn jù So if báyìí you lọ. now come to a gathering like this, nítorí bẹ́ẹ̀ tó o bá wá sírú ìpéjọpọ̀ báyìí you don't listen to sermon. tó o tẹ́tí gbọ́ ìwàásù They're talking, you are chatting. wọ́n ń sọ̀rọ̀ ìwọ ń rojọ́ They are praying, you are talking to your friend. wọ́n ń gbàdúrà ìwọ ń bọ̀rẹ́ rẹ sọ̀rọ̀. By the time the problem comes, nígbà tí ìṣòro ọ̀hún bá dé the strategy you should use, you did not learn it. ọ̀nà tó o bá fi ja ogun ọ̀hún ò kọ́ nígbà You yẹn. fritter away your chances by unseriousness. o fi ìwà ìmẹ́lẹ́ àti àìnáni nǹkan o fi da àwọn àǹfààní rẹ nù. I'm praying for you mo ń gbàdúrà fún yín that you will not waste your life. pé ẹ ò ní fi ayé yín ṣòfò In the name of ní Jesus. orúkọ Jésù. So better talk to yourself nítorí náà ẹ bára yín sọ̀rọ̀ and talk to so many of your friends who are hanging there. kẹ́sì bá púpọ̀ nínú àwọn ẹgbẹ́ yín tó wà ń bẹ̀ sọ̀rọ̀. And those who are still say, àti àwọn tó yìí sẹ́ I want to go there. mo fẹ́ lọ bẹ̀ I want to go there. mo fẹ́ lọ The bẹ̀. Bible did not say, bíbélì ò sọ pé my house shall be a house of preaching. ilé mi yóò jẹ́ ilé ìwàásù. It didn't say my house shall be a house of teaching the Bible. kò sọ pé ilé mi yóò jẹ́ ilé kíkọ́ bíbélì. It didn't even say my house shall be a house of deliverance. kò tilẹ̀ sọ pé ilé mi yóò jẹ́ ilé ìtúsílẹ̀. My house ilé mi shall be called the house of prayer. a ó máa pè ní ilé àdúrà. Prayer. àdúrà. Whatsoever is making you allergic to prayer ohunkóhun tí ò bá jẹ́ kí ara rẹ lélẹ̀ ń gbàdúrà. is a problem that will come later to destroy. ìṣòro tí yóò padà wá lọ́jọ́ iwájú láti panirun ni. So I'm going to set our ushers and everybody around. nítorí náà wọ́n rán àwọn olùṣọ́nà wa yíká. Once this service is on tí ìsìn bá ti bẹ̀rẹ̀. and we find you are chatting, ta sì rí pé òun you rojọ́ are on phone, àbí òun lo they ẹ̀rọ alágbèéká. have my permission to throw you out. wọ́n ní àṣẹ látọ̀dọ̀ mi láti sọ ọ́ síta. They will throw you out of here. wọ́n sọ ọ́ It means síta you don't really know what you want in tòló life. túmọ̀ sí pé o mọ nǹkan tó fẹ́ fàyè ara rẹ ṣe nìyẹn. So please nítorí náà ẹ jọ̀wọ́ learn the lesson God is teaching you ẹ̀kọ́ tí Ọlọ́run ń kọ́ yín. and do not chat away your progress and your future. kẹ má fi ọjọ́ iwájú yín àti ìtẹ̀síwájú yín And understand that the truth is very stubborn. kẹsì mòye pé òtítọ́ ohun tó lórí kunkun ni. If you throw it down, it will rise up. tó bá lù mọ́lẹ̀ yóò tún dìde. If you bloody fool it, it will come back bó bá again. rọ tìṣẹ́gbẹ̀ yóò tún padà yọjú. If you abuse it, it won't mind, it will come bó back bá again. bu kò ní bìkítà yóò tún padà wá ńjọ́ mi. And this is a serious matter. ọ̀rọ̀ tó sì le ní ọ̀rọ̀ yìí. All those who were laughing at me when we were in school, gbogbo àwọn tó ń fi mí rẹ́rìn nígbà tá a wà níléèwé. when they were running after girls, I was not interested. táwọn ń súré kiri lé ọmọbìnrin èmi ò ráyè yẹn. When they were having girlfriends, I had none. nígbà tó ń lọ́rẹ̀ẹ́bìnrin abánidẹ́sẹ̀ èmi ò yàn kan. When they were not reading, when I was reading. nígbà tí wọn ò kàwé èmi ń kàwé. When they were not praying, I was praying. nígbà tí wọn ò gbàdúrà èmi ń gbàdúrà. They laughed at me and called me names. wọ́n fi mí ṣe yẹ̀yẹ́ wọ́n sọ mí lóríṣiríṣi orúkọ ìnagijẹ. They told me, pé ìwọ yìí ò rọ̀ kan. He said I was not forward looking. That I could not see my front. Now, many of them are here. nísinsìnyí púpọ̀ nù wọn wà bí. Now, who sees the front? Who did not see the ta front? ló wá rọ̀ ọ̀kan nù wá báyìí. It's there. àwọn ni ò rọ̀ So ọ̀kan. don't be a negative example like Samson. má di àpẹẹrẹ tó lòdì bíi ti Sámsónì. You may have your seat now. ẹ jọ̀wọ́ ẹ jókòó. I'll preach your own message to tó you. ti ṣe wàásù tọ̀dọ̀ yín. Praise the Lord. ẹ kí hallelujah. How do you explain? báwo ló ṣe fẹ́ ṣàlàyé eléyìí. How do you explain? báwo la ó ṣe ṣàlàyé yìí. They put somebody into hospital for surgery. wọ́n gbé ẹnìkan wọ ibi tí wọ́n ti ṣe iṣẹ́ abẹ fún un nílé ìwòsàn. And she was okay 3 weeks back. bí ọ̀sẹ̀ mẹ́ta ṣáájú ọjọ́ náà ara rẹ̀ dá. Now, when they did the surgery, nígbà tí wọ́n wá ṣe iṣẹ́ abẹ. they found a huge stone in her stomach. wọ́n rí òkúta ńlá nínú ikùn rẹ̀. Who put a stone in the stomach? ta ló fi òkúta sí i níkùn. Deep and secret problems. ìṣòro tó jinlẹ̀ tó sì ṣe àṣírí. A young man in Canada ọ̀dọ́kùnrin kan ní orílẹ̀-èdè was Canada. trying to phone me in Nigeria. ó ń gbìyànjú láti pè mí sórí aago lórílẹ̀-èdè Nàìjíríà. He came from work ó dé láti ibi iṣẹ́. wearing 3-piece suit. ó wọ aṣọ alákànpọ̀ onípele mẹ́ta tó yìnbó. Was tired. ó sì rẹ̀ púpọ̀. So he just laid on his bed and slept. ó kàn sùn lọ fọnfọn bẹ́ẹ̀ ni He lórí didn't ibùsùn. even eat. kò tiẹ̀ jẹun kó tó sùn lọ. But then when he woke up
the next day, ṣùgbọ́n nígbà tó fi máa jí lọ́jọ́ kejì he found himself naked on that bed. ó bá ara rẹ̀ ní ìhòhò lórí ibùsùn yẹn. Somebody had carefully undressed him, ẹnìkan ti farabalẹ̀ bọ́ gbogbo aṣọ lára rẹ̀. folded all his clothes by the bed, ó sì bá ká gbogbo aṣọ rẹ̀ tónítóní ó kó wọn sórí ibùsùn including his underwears. àti aṣọ àwọ̀tẹ́lẹ̀. Now, tell me, brethren, ara ẹjọ́ ẹ sọ fún mi. the power that could enter a person's room, agbára tó lè wọnú yàrá èèyàn undress him, kó bọ́ṣọ lára rẹ̀ and file up his clothes. kó tún bá ká àwọn aṣọ ọ̀hún. If that power wants to kill him, how many minutes does it take? bágbára bẹ́ẹ̀ bá fẹ́ pa ìṣẹ́jú mélòó ni ó gbà á. I'm praying for anyone in this gathering tonight. mo ń gbàdúrà fún ẹnikẹ́ni tí ń bẹ́ẹ̀ ní Or connected ìpéjọ to ìlàṣẹlẹ̀ us. àbí tó so pọ̀ mọ́ wa. Any invisible power that enters your bedroom, agbára àìrí yòówù tó ń wọ yàrá tó ń sùn. shut down! In the name of ní Jesus, orúkọ jésù. they shall die. yóò kú. In the name of ní Jesus, orúkọ a jésù. sevenfold amen. méje. What kind of trouble is this irú wàhálà wo rèé that will make a pastor, tí yóò mú kó lùṣọ́ àgùntàn. somebody who pastored a church of 500 to 1,000 persons, ẹni tó ti ń ṣe olùṣọ́ àgùntàn lórí ìjọ 500 sí 1000 kan pastored a church for 10 years? tó ti ṣe olùṣọ́ àgùntàn ìjọ fún ọdún 10. But as I speak with you now, ìgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí he's a native doctor. ó ti di babaláwo. What kind of problem will cause that? irú ìṣòro wo ló lè fa nǹkan bẹ́ẹ̀. Deep and secret battles. àwọn ogun tó jinlẹ̀ tó sì ṣe àṣírí ni. What are deep and secret battles? kí ni àwọn ogun tó jinlẹ̀ tó sì ṣe àṣírí. Battles that are deep and mysterious. àwọn ogun tó jinlẹ̀ tó sì ṣe àdìtú. Battles that are strange. àwọn ogun tó ṣe àjèjì. Battles that have mesmerizing effect. àwọn ogun tó ní ipá àti sọni di gọ̀ǹgọ̀sù. Battles that are difficult to understand or decipher. àwọn ogun tó ṣòro láti mòye rẹ̀ tàbí láti ṣàlàyé rẹ̀. Battles that serve as a map. àwọn ogun tó dúró gẹ́gẹ́ bí àmì. Battles that carry the sword of Goliath. àwọn ogun tó gbé idà gòláyàtì lọ́wọ́. Battles that carry the sword of Herod. àwọn ogun tó gbé idà Hẹ́rọ́dù dání. Battles that carry the chariot of Pharaoh. àwọn ogun tó ń gun kẹ̀kẹ́ ogun Fáráò. Battles with hidden keys. àwọn ogun tó ní kọ́kọ́rọ́ tó farasin. Battles with cloudy operation. àwọn ogun tó ń ṣe iṣẹ́ lábẹ́ ìṣújú. Battles that have hypnotic power. àwọn ogun tó ní agbára àti poni nínú. Battles that blind spiritual eyes. àwọn ogun tó ń fọ́ ojú tẹ̀mí. Battles that make destiny to stammer. àwọn ogun tó ń mú kí àyànmọ́ kálòlò. Battles that require digging into foundation. àwọn ogun tó nílò gbígbẹ́ ilẹ̀ wọ inú ìpìlẹ̀. Digging into foundation. gbígbẹ́ ilẹ̀ wọ inú ìpìlẹ̀. How do you explain? báwo ló ṣe ṣàlàyé. I met a sister in Belgium. mo bá obìnrin kan pàdé ní orílẹ̀-èdè Belgium. The father had 33 children. bàbá rẹ̀ bí ọmọ 23. And the man is a multi-millionaire. ọkùnrin ọ̀hún sì ní ọrọ̀ rẹpẹtẹ. But he didn't send any of them to school. None. ṣùgbọ́n kò rán ìkankan nínú ọmọ 23 lọ léèwé. If they write him a letter, bí wọ́n bá kọ lẹ́tà sí i. instead of calling one of his children to read the letter, dépò kó pe lára àwọn ọmọ títí ẹ̀ kó wá bá ń kà á. he goes next door to call other people's children to come yóò and read lọ the máa letter. pe àwọn ọmọ ẹlòmíì kí wọ́n máa ka lẹ́tà fún un. He has entered a covenant to demote his own children and to rise above them. ó ti wọ inú májẹ̀mú láti rẹ àwọn ọmọ tirẹ̀ sílẹ̀ kóun sì ga ju àwọn ọmọ rẹ̀ lọ. He has become a vulture that has already swallowed the glory of all the children. ó ti di gúnugún tó ti gbé ògo gbogbo ọmọ rẹ̀. I'm praying for someone here. mo ń gbàdúrà fún ẹnìkan ní Any dead relative ìbátan tó ti kú yòówù
that has sucked your glory away. tó ti fa ògo rẹ lọ. Recover that glory now in the name of padà ní orúkọ Jésù. recover it, recover it, recover it. Recover it in the name of ní Jesus. orúkọ Jésù. What are deep and secret battles? kí ni àwọn ogun tó jinlẹ̀ tó sì ṣe àṣírí? They are battles that require deep prophetic insight. àwọn ogun tó nílò ìran wòlíì tó jinlẹ̀. Deep prophetic insight. ìríran wòlíì tó jinlẹ̀. There are some battles you cannot come out of it without the ministry of a prophet. àwọn ogun kan wà téèyàn ò lè bọ́nú rẹ̀ láì sí ìdásí iṣẹ́ ìránṣẹ́ wòlíì. You need a deep prophetic insight. o nílò ìríran wòlíì tó jinlẹ̀. Sometimes when we say wake up, nígbà mìíràn tá a bá ní jí 12 midnight, ní aago 12 òru pray this prayer gbàdúrà yìí for 30 minutes. fún 30 ìṣẹ́jú. Don't start before 12. má bẹ̀rẹ̀ kó tó di aago 12. Don't go beyond 12:30. kò sì gbọdọ̀ kọjá aago 12 àbọ̀. I say, Joe, let me pray for 3 hours. alábòjútó jẹjẹ I gbà want to fún pray for wákàtí 3 mẹ́ta. hours. I say, no, it's not 3 hours. kì í ṣe wákàtí mẹ́ta. Start 12 dot. bẹ̀rẹ̀ láago 12 gẹ́gẹ́. Stop at 12:30. parí rẹ̀ láago 12 àbọ̀ ni. Simple, sir. May I ask? ṣùgbọ́n alàgbà ṣé mo lè béèrè. May I ask why you want me to start at kí ni 12 and ìdí rẹ̀ tẹ́ fi ní and kí n stop bẹ̀rẹ̀ at láago 12:30. 12 kí n sì parí láago 12 àbọ̀. say, you see, Ṣẹ̀rí. the meeting where they are deliberating on your matter and renew their evil attack against you ìpàdé tí wọ́n ti ń gbé ọ̀rọ̀ rẹ kalẹ̀ tí wọ́n sì ń tún ìgbógun wọn lòdì sí ọ ṣe. starts at 12 and stop at 12:30. aago 12 ni ó bẹ̀rẹ̀ wọn a sì parí rẹ̀ láago 12 àbọ̀. So to start before 12 is a waste of time. tó bá bẹ̀rẹ̀ pé aago 12 tó lù ó fa àkókò ṣòfò To ni. continue after 12:30, they are gone. bó bá tún gbà lẹ́yìn aago 12 àbọ̀ ó fa àkókò The ṣòfò ni best wọ́n ti time lọ. to pray is when they are inside the meeting. ìgbà tó dáa jùlọ láti gbàdúrà òun nígbà tó wà nínú ìpàdé náà. It is only a prophetic insight that can teach you that. ìríran wòlíì ló lè kọ́ ọ nírú ẹ̀kọ́ bẹ́ẹ̀. I'm praying for someone here. mò ń gbàdúrà fún ẹnìkan ní. The secrets you need to know àṣírí tó o nílò láti mọ̀. for your life to move to the next level. káyé rẹ bá lè lọ sí ìpele tó Receive tún it kàn. now in the name of bàbá yìí ní orúkọ Jésù. Light your amen, roar like thunder. tàbí rẹ ó sán bí àrá. What are deep and secret battles? kí làwọn ogun tó jinlẹ̀ tó sì ṣe They àṣírí. are battles that masquerade. àwọn aṣọ tó ń gbé ẹ̀kú wọ̀ bí eégún. Battles that unconsciously follow one. àwọn ogun tó ń tẹ̀lé ni láì jẹ́ pé èèyàn mọ̀. Just follow people all over the wọ́n place. tẹ̀lé èèyàn kiri. Sometimes we say to people, somebody followed you here. nígbà mìíràn àáwì fẹ́ lómìíràn pé ẹnìkan tẹ̀lé ọ débí. Say, Pastor, I came alone. alẹ́ olùṣègùtàn mi ni mo dá wà. No, somebody is following you. alẹ́ nìkan tẹ̀lé ọ débí. And when you have the follow spirit like that, nígbà tó bá sì lọ ní ẹ̀mí tó ń tẹ̀lé ni kiri bẹ́ẹ̀. they sort of scatter everything good you are wọ́n doing. á máa da gbogbo nǹkan rere tó o bá ń ṣe nù ní. Let every follow power. jẹ́ kí gbogbo agbára tẹ̀lé ni Following anyone for evil tó ń here, tẹ̀lé ẹnikẹ́ni. go back to their senders in the name of báwọn Jesus. tó rán wọn ní orúkọ Jésù. In the name of Jesus. orúkọ Jésù. What are deep and secret battles? kí ni àwọn ogun tó jinlẹ̀ tó sì ṣe àṣírí? They are battles energized by the rage of the wicked. àwọn ogun tí ìbínú àti ìrúnú àwọn ìkà tó ń tì lẹ́yìn. And let me tell you something. kí n sì so ohun kan fún yín. This world is a wicked place. ilé ayé yìí ibi ìkà ni. Very, very wicked. ibi ìkà So, gbáà ni. so wicked ìkà òun pọ̀ débi pé that if God opens your eyes bọ́lọ́run bá là ọ́ lójú and you're able to see into the spirit realm, tó sì rí inú ìpele tẹ̀mí. some will say, Father, ẹlòmíràn ní bàbá just take me to heaven. ẹ máa mú mi lọ sọ́run. What is this? kí ni What kind of wickedness is kí ni this? ìwà ìkàwọ́ rẹ̀. It's a terrible thing. ibi tó burú ni. What are deep and secret battles? kí ni àwọn ogun tó jinlẹ̀ tó sì They ṣe are àṣírí. battles energized by crying blood. àwọn ogun tí ẹ̀jẹ̀ tó ń ké tó rú sókè. Battles energized by pursuing avenger. àwọn ogun
tí alénimádẹ̀yìn tó fẹ́ gbẹ̀san tó ń rú sókè. Battles energized by masquerading wicked households. Ogun tí àwọn ìkà ìdílé tó gbé ẹ̀kú wọ̀ tí wọ́n ń rú sókè. Battles energized by conspiracy in the heavenlies. Àwọn ogun tí ìlùmọ̀pọ̀ nínú àwọn ọ̀run tó ń tì lẹ́yìn. Battles energized by collective captivity. Àwọn ogun tí ìgbèkùn àpapọ̀ ń fagbára fún. Battles energized by the mystery of the strong man. Àwọn ogun tí ohun àdìtú tàbí ohun ìjìnlẹ̀ ọkùnrin alágbára ń fi They are ogun fún. battles sponsored by embargo of the covens. Wọ́n jẹ́ àwọn ogun tó wáyé látàrí ìpàlélé láti àjọ àjẹ́. Battles originating from placental bondage. Àwọn ogun tó wáyé látàrí ìdè olubi. Deep and secret battles. Àwọn ogun tó jinlẹ̀ tó sì ṣe àṣírí. Battles that are concealed. Àwọn ogun tó bò. They're beyond human power to explain or to understand. Àwọn ohun tó ju agbára ènìyàn lọ láti lè mòye rẹ̀ àbí láti lè ṣàlàyé. They are perplexing and confounding. Wọ́n jẹ́ àwọn ogun tó ń poni nínú tó sì ń sọ ní dọ̀dẹ̀. Incomprehensible. Wọ́n jẹ́ ohun tí ènìyàn ò lè mọ̀. They're bizarre. Wọ́n jẹ́ ohun tó burú. Evasive. Wọ́n jẹ́ ohun tó ń géni lége. And generally, they follow a person from the cradle to the grave. Lọ́pọ̀lọpọ̀ ọgbà wọn a sì máa tẹ̀lé ènìyàn látọjọ́ ìbí rẹ̀ títí dọjọ́ ikú. We need to pray against them today here. A nílò láti gbàdúrà lòdì sí wọn níbí lálẹ́ yìí. We need to get very aggressive in our spirit. A nílò láti lo ipá nínú ẹ̀mí wa. We need to understand what we're doing. A nílò láti mòye ohun tí à ń ṣe. And we need to know that when we are before God, it's a serious matter. A sì ní láti mọ̀ pé nígbà tá a bá wà níwájú Ọlọ́run ọ̀rọ̀ tó le ni. That's what the Bible said. The Lord is in his holy temple. Ìdí nìyẹn tí Bíbélì fi ń pe Olúwa ń bẹ nínú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀. Let the whole world be silent before him. Gbogbo ayé ó pa lọ́lọ́ níwájú rẹ̀. 9 principles Ìlànà 9 to deal with this battle. láti gbógun ti ogun yìí. 1. Èkíní, Surrender your life to Jesus. fàyè rẹ fún Jésù. That is, make God your friend. Èyí ni pé bá Ọlọ́run ṣọ̀rẹ́. Make God your friend. Bá Ọlọ́run ṣọ̀rẹ́. 2. Ìkejì, Repent from every known sin. ronúpìwàdà kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ tó mọ̀. Sin will put you in serious trouble. Ẹ̀ṣẹ̀ yóò kóni sínú wàhálà ńlá. 3. Ìkẹta, Attack the power base of the enemy. gbógun ti orísun agbára ọ̀tá. They have a power base. Attack it. Wọ́n ní orísun agbára, gbógun tì í. 4. Ìkẹrin, Crush their protection. rún ààbò wọn wómúwómú. Whatever is protecting them, crush it. Ohunkóhun tó ń dáàbò bò wọ́n rún wómúwómú. 5. Ìkarùn-ún, Cut off their unity. ké ìṣọ̀kan wọn nù. They are united. Cut it off. Wọ́n ní ìṣọ̀kan, ké e kúrò. Make God your friend. Ìkíní, bá Ọlọ́run ṣọ̀rẹ́. Depend from every known sin. Ìkejì, ronúpìwàdà kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ tó mọ̀. Attack their power base. Gbógun ti orísun agbára Crush wọn. their protection. Rún ààbò wọn wómúwómú. 5. Cut off their unity. Ìkarùn-ún, ké ìṣọ̀kan wọn kúrò. Cut off their unity. Ké ìṣọ̀kan wọn kúrò. And 6. Ìkẹfà, Silence their voices. pa ohùn wọn lẹ́nu mọ́. 7. Ìkeje, Sack their priests. fẹ̀yìn àlùfáà wọn tì. They have priests on their Wọ́n ní altar. àwọn Sack them. àlùfáà lórí pẹpẹ wọn. Dá wọn dúró lẹ́nu iṣẹ́. Sack their priests. Dá wọn dúró lẹ́nu iṣẹ́. Then break down their altars. Fọ́ pẹpẹ wọn lulẹ̀. Break it. Wó Pray lulẹ̀. against their altar. Gbàdúrà lòdì sí pẹpẹ wọn. The altar is their place of power. Pẹpẹ yẹn níbi agbára wọn. And then Lẹ́yìn rẹ̀, pray in the spirit. gbàdúrà nínú ẹ̀mí. If you have not received baptism of the Holy Spirit, Tó o bá ti gba ìbátísì ẹ̀mí mímọ́, go and receive the baptism of the Holy Spirit. lọ gba ìbátísì ẹ̀mí mímọ́ o. Praying in the spirit is speaking mysteries. Gbígbàdúrà nínú ẹ̀mí sísọ ohun ìjìnlẹ̀ ni. When you communicate in tongue, you communicate mysteries. Nígbà tó o bá ń sọ̀rọ̀ nínú ìfèdèfọ̀, ohun ìjìnlẹ̀ lohun tó ń sọ. The Bible says, he that speaketh in an unknown tongue, Bíbélì wípé ẹni tó ń sọ̀rọ̀ nínú èdè àìmọ̀ speaketh not unto man but unto God. kò bá ènìyàn sọ̀rọ̀ bí kò ṣe Ọlọ́run. Say, no man understanding him.
kò sí ẹni tí ohun tó ń sọ yé. but in the spirit he speaketh mysteries. ṣùgbọ́n nínú ẹ̀mí ó ń sọ ohun ìjìnlẹ̀. When you speak mystery like this, nígbà tó bá ń sọ ohun ìjìnlẹ̀ báyìí. the mystery that you are speaking will combat mysterious battles. ohun ìjìnlẹ̀ tó ń sọ yẹn yóò dojú ogun kọ àwọn ogun ìjìnlẹ̀. We have prayer to pray here tonight. a ní àdúrà láti gbàgbé láṣálẹ́ yìí. I used to be a man. ọkùnrin kan wà. He hated mountain of fire with passion. ó kórìíra orí òkè iná gan-an. Doesn't like us at all. kò tiẹ̀ fẹ́ràn wa rárá. So we are too loud. ó láriwo wá pọ̀ jù. We pray fearful prayers. ó ládùúrà tá a máa ń gbà ó ń bàyàn lẹ́rù. We are always seeing this, that. ó ní gbogbo ìgbà là ń rí nǹkan là ń rí eléyìí là ń rí tọ̀hún. Life is not as hard as this. ayé ò lè tó ikẹ́. What God wants is worship. ohun tó lọ́run fẹ́ ni káwọn èèyàn jọ́sìn fún Just òun. worship God. Every problem ẹ̀yin will jọ́sìn disappear. fún Ọlọ́run gbogbo nǹkan á yanjú. No problem. kò burú. His wife had a baby in Europe. ìyàwó rẹ̀ bá bímọ nílùú òyìnbó. The mother-in-law went to look after the baby in Europe. ìyá ìyàwó ó lọ bójútó ọmọ nílùú òyìnbó. He too traveled there to see the baby. òun náà bá lọ ìlú òyìnbó láti wo ọmọ. So he traveled abroad. ó lọ ìlú òyìnbó. Mother-in-law was there. ìyá ìyàwó rẹ̀ wà ńbẹ̀. His wife ìyàwó rẹ̀ wà ńbẹ̀. and the newborn baby. àtọmọ tí wọ́n ṣẹ̀ bí. 1 week after he arrived in Europe, ọ̀sẹ̀ kan lẹ́yìn tó dé ìlú òyìnbó. a white man pressed their bell. aláwọ̀ funfun kan bá tẹ aago ẹnu lẹ̀kúnlé wọn. He came out. òun sì jáde wá. And the white man said, "How are you?" aláwọ̀ funfun òun sọ pé báwo ni. He said, "Fine." ó ní dáadáa ni. So, you have just received a visitor from Nigeria, isn't it? ó ṣe gba àlejò kan láti nàìjíríà àbí bẹ́ẹ̀ kọ́. Say yes. ó ní bẹ́ẹ̀ ni. So, a woman. ó ní obìnrin. Say yes, that's my ó mother-in-law. ní bẹ́ẹ̀ ni ìyá ìyàwó mi ni. So, please, òyìnbó ọ̀hún sì wí pé jọ I am a witch. àjẹ́ ni mí. Tell your mother-in-law, who is also a witch, sọ fún ìyá ìyàwó rẹ tó jẹ́ àjẹ́ lòun náà. that in this place we don't come late for meeting. pé ní àdúgbò yìí a kì í pẹ́ dé ìpàdé o. It is in Nigeria they come late to their meeting. nàìjíríà ni wọ́n ti máa ń pẹ́ dé ìpàdé níbí. You must fly on schedule ó gbọ́dọ̀ tètè fò and get to meeting on time. kó ba lè tètè dé ibi ìpàdé. Let me deliver the message to the woman. bá mi jíṣẹ́ fún obìnrin náà o. Bye. ó dàbọ̀. His body was shaking. ara rẹ̀ bá bẹ̀rẹ̀ sí í gbọ̀n. He was now confused. kò bá mọ ohun tó ń ṣe mọ́. He cannot tell the wife. kò lè wí fún ìyàwó rẹ̀. Because the wife will say, "You are calling my mommy a witch." nítorí pé ìyàwó á sọ pé ìyá mi ló pè lájẹ́. He cannot confront the woman because he's afraid kò sì lè dojúkọ obìnrin ọ̀hún kó pè lájẹ́ nítorí ẹ̀rù ń bà á. that the woman may drink his blood the following night. pé lóru ọjọ́ kejì obìnrin ọ̀hún lè fẹ́ jẹun mu. And now the baby is in the hand of the woman. ọwọ́ ìyá òun náà ti gbé ọmọ sí. What kind of problem is this? irú ìṣòro wo rèé. Then he began to look for my phone number. ó bá bẹ̀rẹ̀ sí wá nọ́mbà fóònù mi kiri. Person who hated mountain of fire. ẹni tó kórìíra orí òkè náà ti ṣe ìyanu. Eventually he got me. ó ṣàrí mi pé. He said, "Is that Dr. Olukoya?" bani ṣé dókítà Olúkọ̀yà nìyẹn. I said, "Yes." ó ní bẹ́ẹ̀ ni o. This is what happened. ohun tó ṣẹlẹ̀ màrè. I said, is that what happened? ní ṣé ohun tó ṣẹlẹ̀ nìyẹn. I listened to him carefully. mo sì tẹ́tí gbọ́ And I dáadáa. said, àní "Hey, what are we going to do now?" kí là máa wá ṣe sí i báyìí. ó ní Dr. Olukoya, you are laughing at me. dókítà Olúkọ̀yà ẹ̀ ń fi Making mí fun of lẹ́rìn me. nìyẹn ẹ̀ ń fi mí ṣe yẹ̀yẹ́ nìyẹn. You don't like our prayer. wọ́n ní ò fẹ́ràn àdúrà wa. So I will pray it now. ó ní màá gbà nísinsìnyí. I will pray. màá gbà báyìí. So now go to any mountain of fire in where you are and buy prayer ring. Start prayer. bá ní lọ sí orí òkè náà àti iṣẹ́ ìyanu tó bá rí nítòsí ibi tó wà lọ ra ìwé ojú àdúrà kó bẹ̀rẹ̀ sí fi gbàdúrà. It is possible that the man is here tonight hearing me now. ó ṣe é ṣe kọkùnrin yẹn wà ní ìpàdé ìkó máa gbọ́ mi báyìí o. Everybody will eventually become wise. bó pẹ́ bóyá gbogbo èèyàn ni yóò gbọ́n. But the time of the wisdom is what differs. àkókò gbígbọ́n yẹn ló wá yàtọ̀ síra. Some will be wise while they are still alive. ẹlòmíràn ńgbà tó yìí wà láàyè ni ó gbọ́n. Some will be wise when they die. ẹlòmíràn lẹ́yìn tó bá kú tán ló ṣe máa Some will gbọ́n. be wise when after the enemy has dealt with them. ẹlòmíràn I pray that you will be wise on time. mo gbàdúrà pé ó tètè gbọ́n. Rise to your feet now. dìde dúró báyìí.
all eyes tí closed. gbogbo wa sì díjú wa. But you see, if you are here ṣùgbọ́n tó o bá wà ní and you are not born again, tó o sì ti di àtúnbí you've not yet surrendered your life to tó o Jesus, sì fi ayé rẹ fún Jésù do Kristi so very quickly now. kíákíá kò yà ṣe bẹ́ẹ̀ ń By sìn say what I'm going to say after nípa me. wíwí tẹ̀lé mi Say, báyìí Father, pé bàbá in the name of ní Jesus, orúkọ Jésù I come before you mo now. tọ̀ yín wá nísinsìnyí Lord Jesus, Jésù Olúwa come into my life. wọ inú ayé mi wá Take control of my gba life. àkóso ayé mi In Jesus' ní name, orúkọ Jésù amen. àmín. If you say that short prayer with me, ẹni bá gba àdúrà yẹn tẹ̀lé see mi us immediately we close. lẹ́yìn tá a bá ti ṣe oore ọ̀fẹ́ ẹ wá síwájú pẹpẹ Right there where you are standing, níbi tó dúró sí ni confess your sins before the Lord. jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ fún Olúwa. Any sin that will hinder the kind of prayers you want to pray here tonight, ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó bá lè di ọ lọ́wọ́ nínú irú àwọn àdúrà tá a fẹ́ gbà ask the láṣálẹ̀ Lord yìí to forgive you. wí fún Olúwa kó Olúwa ó dárí rẹ̀ jọ. Amen. àmín. Before we go into our prayer session and pray on the manna water, ká tó wọ inú ìpele àdúrà wa lọ ká sì gbàdúrà sí omi mánà bring wa out your tithes and offering for this meeting. ẹ mú ọrẹ àti ìdá mẹ́wàá fún ìpàdé tàṣálẹ̀ Father, ìjáde. we thank you for the tithes and the offering. bàbá dúpẹ́ lọ́wọ́ yín fún ọrẹ àti ìdá mẹ́wàá A good wọ̀nyí. measure, press down, falling over. òṣùwọ̀n dídára tá a kì mọ́lẹ̀ tó ń Let it be ṣiṣẹ́ our sílẹ̀ Lord in the name of ẹ Jesus. ṣe ní ìpín wa ní orúkọ Let Jésù. your power and anointing overshadow our ẹ jẹ́ lives. kí agbára àti ìfòròyìn yóò ṣí In ìdìbò ayé wa Jesus' name we ní pray. orúkọ Jésù la gbàdúrà. As the ushers are going about, nígbà wo olùṣọ́nà ti ń lọ yíká listen quickly to this announcement. ẹ tẹ́tí gbọ́ ìfilọ̀ yìí. The first edition of the Mountaintop University Post UTME has been conducted. ìdánwò ìgbaniwọlé àkọ́kọ́ fún ilé ẹ̀kọ́ fásitì wa àti ṣe o. The supplementary examination comes up on 27th of October. ìkejì fún ìgbaniwọlé yóò wáyé ní ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù tó ń bọ̀. Interested candidates should log on to the university website. àwọn tó bá nífẹ̀ẹ́ sí kí wọ́n lọ sórí ẹ̀rọ ayélujára fún yunifásitì wa www.mountaintopuniversity.org for details. láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Next Saturday is power must change hands. ọjọ́ sátidé tó ń bọ̀ yìí ni agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́. Everybody must be present at this deliverance of the feet program gbogbo wa pátápátá la gbọ́dọ̀ wà nínú ìpàdé ìtúsílẹ̀ fún ẹsẹ̀. with our last meal Thursday night. a ó dẹ́kun oúnjẹ jíjẹ lálẹ́ The whole Thursday. of Friday, no food. tó bá di ọjọ́ Friday kò Then sí we gather oúnjẹ. at the prayer city with our prayer requests at 7 ní ìlú a.m. àdúrà láago 7 òwúrọ̀ ọjọ́ sátidé pẹ̀lú ẹ̀bẹ̀ àdúrà wa lọ́wọ́. Again, free BRT buses shall be provided a sì tún pèsè àwọn ọkọ̀ ọ̀fẹ́ láti gbé àwọn ènìyàn lọ sí ìlú àdúrà. 5 a.m. to prayer city láti aago 5 òwúrọ̀ ni wọ́n bẹ̀rẹ̀ and to iṣẹ́. move people back after the service. tàbá sì ti parí ìsìn yóò tún gbé àwọn ènìyàn padà wá sékòó. Ikorodu at our Greek bus stop. ní ibùdókọ̀ agric nílùú Ìkòròdú. Agege in front of the Women Development Center, Penn Cinema. ní Agége nítòsí Penn Cinema. Iyanoworo under the bridge. lábẹ́ afárá ní Yànà Òwòrò. Select bus stop. ní ibùdókọ̀ Sẹ̀lẹ̀. Obalende in front of Pathway Church Terminus. ní Ọbalẹ́ndé pẹ̀lú Oshodi, ní Òṣòdì. the front of PEFTI. ó wà níwájú pefti And the Yaba at Ave Road. àti ní Yaba ní òpópónà Also, Abbey. church buses shall be at the toll gate at Ojodu Baga. àwọn ọkọ̀ ìjọba yóò wà ní ẹnu ọ̀nà àbáwọ̀lú Èkó àti ní Òjòdú Bẹ́gà. If you have given your offering, bó bá ti fi ọrẹ tìrẹ sílẹ̀. close your eyes and remain in the attitude of worship. di ojú rẹ kó o sì wà ní ipò ẹni tó ń jọ́sìn fún Ọlọ́run.
you, Jesus. O ṣeun Jésù. Rise to your feet now, beloved. Ẹ dìde dúró báyìí ará. Plenty of prayers to pray in few minutes. Ọ̀pọ̀ àdúrà láti gbà láàrin ìṣẹ́jú díẹ̀. Concluding prayers Àdúrà tí ó kásẹ̀ nǹkan lẹ̀. to bring certain situation to a close permanently. Láti mú òpin dé bá àwọn ọ̀rọ̀ kan pátápátá. And this is not a time to joke Kì í ṣe àkókò àti ṣe àwàdà léléyìí. or a time to play. Àbí àkókò àti ṣeré. If we don't finish these prayers, Bá ò bá parí àwọn àdúrà náà, we'll continue next Wednesday. a ó tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀. Can you shout this loud and clear? Kígbe eléyìí ló ń òkè. Mysterious problems. Ìṣòro àdìtú. I am not your candidate. Èmi kì í ṣèrò rẹ̀. Die! In the name of Ní Jesus. orúkọ Jésù. Open your mouth and decree it. La ẹnu rẹ̀ kó pa láṣẹ. Masetekete lakayabo shenderaba. Balirabo. Rabo sente. Yes. Bẹ́ẹ̀ni. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Arrows of mysterious affliction. Ọfà ìpọ́njú àdìtú. Backfire. Àdàlọ́ bí ó ti wá. In the name of Ní Jesus. orúkọ Jésù. Arrows of mysterious affliction. Ọfà ìpọ́njú àdìtú. Backfire in the name of Àdàlọ́ bí ó ti Jesus. wá ní orúkọ Jésù. Something is happening. Something is happening. Ohun kan ṣẹlẹ̀, ohun kan ṣẹlẹ̀. Aha. Bẹ́ẹ̀ni. In Jesus' name we pray. Lórúkọ Jésù la Say gbàdúrà. dark decisions, Ìpinnu òkùnkùn. dark pronouncements. Hear the word of the Lord. Ọ̀rọ̀ òkùnkùn. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Can you shout that? Ẹ kígbe méjèèjì. Dark this backfire Padà lọ bí ẹ ti wá. in the name of Ní Jesus. orúkọ Jésù. Oh yes. Bẹ́ẹ̀ni. Aha. That is how to do it. That's Bó ṣe right. yẹ nìyẹn, bó ṣe yẹ láti ṣe é nìyẹn. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Lay your right hand upon your head Gbé ọwọ́ ọ̀tún rẹ and lé orí rẹ. shout this upon your own head. Kó wá kígbe eléyìí sí orí rẹ. Serpents and scorpions Ejò àti àkéékèé. in my blood. Nínú èdè. Die! Ẹ kú. In the name of Jesus. Ní orúkọ Jésù. Serpents and scorpions in my blood. Ejò àti àkéékèé nínú ẹ̀jẹ̀. Die! Mopate setelika. Tolikayasa. Aha, aha. Bẹ́ẹ̀ni. Enough is enough. Ó tó gẹ́. Enough is enough. Ó tó Enough gẹ́, is ó tó enough. gẹ́. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Stretch your right hand towards this altar. Na ọwọ́ ọ̀tún rẹ síwájú pẹpẹ yìí. Father, let the power of signs and wonders, Àbẹ̀ jẹ́ kí agbára àmì àti àrà. hands of miracle, Ọwọ́ iṣẹ́ ìyanu. fall upon these hands in the name of Jesus. Àwọn ọwọ́ wọ̀nyí ní orúkọ Jésù.
Let his hand become the hand of healing, kí ọwọ́ wọ̀nyí di ọwọ́ the ìwòsàn, hand of deliverance, ọwọ́ ìtúsílẹ̀, the hand of power. ọwọ́ agbára. In the name of Jesus. Orúkọ Jésù. Now, if you have any infirmity in your body, Bí àìlera bá ń bẹ níbi kankan lágbára rẹ, smite it 21 times, gbá ibẹ̀ nígbà mọ́kànlélógún, shouting fire. kó sì máa kígbe iná. Let's go. Ó yá o. Masepeli kaya boshende. Àríyánu sóto. Amen. Àmín. Begin to do what you could not do before. Ohun tí ẹ ò lè ṣe tẹ́lẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe. Check out that part of your body that is giving you stress. Yẹ ibi tó ń yọ ọ́ lẹ́nu lágọ̀ọ́ ara rẹ tẹ́lẹ̀. Thank you, O Jesus. ṣeun Jésù. Thank you, O Jesus. ṣeun Jésù. The prayer for this coming Palm Messengers is inside the 70 days booklet. Àdúrà tá ó gbà ní fún agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́ tó ṣù yìí. Ó wà nínú ìwé àdúrà àti àwẹ̀ àádọ́rin Bring ọjọ́. out your manna water now. Ẹ mú omi mánà yín jáde Let báyìí. your amen roar like thunder as I pray on this water. Kí àmì yóò sì máa sán bí àrá bí wọ́n ti gbàdúrà sí omi. Father, according to your commandment, Bàbá gẹ́gẹ́ bí àṣẹ yín we bring this water unto you. la fi mú omi ìtọ̀ yín wá. Let the power of the Holy Ghost, Ẹ jẹ́ kí agbára ẹ̀mí mímọ́, the power of healing, agbára ìwòsàn, the power of deliverance, agbára ìtúsílẹ̀, the power of breakthrough, agbára àlàjá, the power of fire, agbára iná, the power of glory agbára ògo. flow into this water in the name Àwọn of. lómi yìí ní orúkọ Jésù. Let this water become the water of Kí healing, omi yìí ní omi ìwòsàn, the water of dominion, omi àkóso, the water of power, omi agbára, the water of strength, omi okun, the water of brilliance, omi mímọ̀wé, the water of being the head and never the omi tail, dídi orí láìṣe ìrù, the water of academic excellence, omi títayọ nínú ẹ̀kọ́, the water of career omi excellence. títayọ lẹ́nu iṣẹ́. In the name Orúkọ of Jesus. Jésù. If you're a student here, Tó bá jẹ́ akẹ́kọ̀ọ́ ni ọ níbí, open that water, ṣí omi yẹn, pour a little bit on your head ya díẹ̀ sí orí rẹ before you drink the rest. kó tó mú yòókù. Thank you, O Jesus. ṣeun Jésù. Father, I bless the people in the name of Jesus. Bàbá mo bòkun fún àwọn ènìyàn yín ní Their going in, orúkọ their coming Jésù. out shall be blessings. Lílọ àti àbọ̀ yín ẹ ó jẹ́ alábòkun I fún. cover them with the blood of Mo Jesus. bò wọ́n pẹ̀lú The ẹ̀jẹ̀ Lord Jésù. blesses you from Zion. Olúwa yóò bòkun fún ọ Make láti his tí ó face wà. to shine upon Yóò mú you kójú rẹ̀ mọ́lẹ̀ sí ọ and be lára. gracious unto you. Yóò sì ṣàánú fún All ọ. the prayer requests, oh Lord, answer Gbogbo them by ẹ̀dá àdúrà tó fire. ń bẹ ní olú ẹ dáhùn wọn nípa iná. Jesus' mighty name Ní we orúkọ pray. ńlá Jésù Kristi lágbàdúrà. Let us share the grace in Ẹ jẹ́ fellowship. ká jùmọ̀ ṣe oore